انتي افبا واسو اون نا لا اله الا الله لا اله الا الله غولوني اون ني غولوني تو فين توبي جو نينو غوغو غولوني تيان غويا دي لنو ني غوغو اغبا نلاي توري كي غولوني لي دي پاپا كو لي دي پاپا كو لي دي اوجوجو توري اي ني الاون بابا ليكي اولا لو سي دا غوغو ادا توري اي الاون بابا ليكي اولا لو سي ران غوغو اوان اوجيشه لو سي ران اون نيشه توري اي الاون بابا ليكي اولا لو سي سو اوان تيرا كالي gbolohun yi ohun na ni gbolohun iberu olohun gbolohun iberu olohun ni gbolohun yi ohun na si ni ipinle esin ipinle oju ona esin islam ta nse gbolohun ni ipinle bakan na gbolohun ohun ni origun igbagbo to fin se kini to fin tobi julo bakan na gbolohun ohun na ni okun to fin niponju I to se pe ni enikeni to ba gba okun yin mu to gba mu dada yola yo si yege ni bi iya olohun enikeni to ba ku to se pe ni o ku sori gbolohun yi to wi gbolohun ja ilenu to fe ku iru eni be o ti se ori ere ori nre ayeraye to se pe ni ori ibukun tun ni wa leyin mo ninu awon ola to nbe fun gbolohun ta wi ati ipo ti gbolohun ta wi wa ninu esin ipo to wa ati ola tin be fun gbolohun ninu esin o tayo nti awon ton fa be fe royin e le royin ko seyan kan to le royin po abi awon ola to nbe fun gbolohun ta wi ko seyan kan to le royin e ninu awon ton royin kan bakan na awon ton mo nkan ko seyan kan to le so pe ohun mo gbogbo ola abi ohun mo gbogbo ipo ti gbolohun wa ninu esin agba wa latodo jabir omo abdullah ko lo ba yo ni sawon meji o ni ohun gbo nse olohun kiki atore olohun ko ma ba to nso bayi wi pe iyi to fi nlo laju ninu gbogbo zikiri teyan nse pe eyan fe se eran ti olohun ni iyi to fi nlo laju ninu e ohun na ni gbolohun la ilaha illallah en to ba jiri olujiri ohun ni eni ninu gbogbo en tin be laye ohun na le n to se pe ni gbolohun yi po nu to n wi jade lenu to se pe ni o ma n wi gbolohun yi ni gbogbo gba ni gbogbo aye ni gbogbo asiko lo nse kini lo nse gbolohun yi ni pupo debi pe enu e o da ni bi gbolohun yi gbogbo gba lo fi nse la ilaha illallah okun e bakan na ko kagara ko kaare lati ma fi lati ma wi gbolohun yi bo se n fenu wi be na ni o n fi okan wi bo ko wa nse pe o n wi gbolohun yi lasan ko se pe ko n so gbolohun yi lasan o n ronu si awon itumo gbolohun yi bakan na pe itumo gbolohun yi pe ko si olohun ba mi to leto ka josephun lododo ayafi olohun ba allah so o n ronu si itumo e bakan na nti gbolohun yi n gba lero o n gbe wa sinu emi e o n gbe wa to n se pe ni o n ronu si gbogbo gba bakan na gbolohun yi o wa nu awon askar to ye pe eyan le ma se ni awon askar wo ni awon askar to se pe ni o wa ni nta tukale o si wa ni nta de pe atukale nbi a le se ni gbogbo gba o de tu wa ni awon sunna to ye pe ni a ma de pelu awon kokoko pe akoko bayi ni a se asiko bayi ni a se ki lo fa to fi to askar ifiri bayi ohun na ni fe kini ki muslimi ko le ma se ayan ti olohun oba pelu gbolohun yi ni gbogbo ona to ba ti mun o se se ko ma se ni nta tukale o de se nibi kibi abi abi ni nta de mo isesi kan abi akoko kan e to sumo ni abi to jina ni abi nigba to ba se kini to ba busy ni abi nigba to ba ye pe ko busy o wa less busy abi nigba to wa ni oju fo abi nigba to ba wa ni oju ohun so gbolohun la ilaha illallah yi zikiri kan to ye pe ni atukale ka ma se gbogbo gba a wa lori irin ajo ni a ba wa nle ni a le ma se a le wa se ma se lori irin ajo a le ma se ta ba wa nle a le ma se ta ba wa lori ijoku bakan na teyan ba wa lori iduo eyan le ma se ori irun ni eyan le se inu awe eyan le se eyan wa ni haji ni o le se to ba wa ni omara bakan na o le se ninu awon aye to se pe ni anabi ninu awon aye to se pe ni asewa loju kokoro pe ka ma se gbolohun la ilaha illallah to se pe ni se loju kokoro wa pe ka ma se dada ninu awon aye ohun na ni kini leyin ti a ba se alwala tan afẹ asewaloju koko pe kini ka ma se gbolohun la ilaha illallah leyin ta ba se alwala tan bakan na ta ba ji loju orun laarin oru afẹ
nanu ta se wa loju koko na nbe kini ka ma wi gbolohun la ilaha illallah ba kan na ni akoko oburo laaro ta ba ji ka se gbolohun la ilaha illallah ba kan na to ba di asale ni worole afe ka ma se gbolohun la ilaha illallah ba kan na leyin ba kan na leyin ta ba salamo lori run afe ka ma se ase wa loju koko fe ka ma se kini ka ma se la ilaha illallah ba kan na nigba ti ile koko ba wa kolohun gbadu agbogbo wa ile koko abi ibanuje to ba fe dibeda ki yan ma se gbolohun la ilaha illallah ina dada ba kan na ni ojo arafa gbolohun ta fe ka ma se ju njo na lo ni ojo arafa njo kijo to ba de ojo arafa gbolohun ta fe ka ma se ju ta se wa loju koko ka ma se ju ohun na ni gbolohun la ilaha illallah kama shi to pe kini anabi wa muhammad kere nko atolelan ko ma ba o ni pe kini e to fin lo laju ninu gbogbo adua ohun na ni adua teyan ba se ni ju arafa e to wa fin lo reju ninu temi anabi fara mi nwi ati gbogbo awon anabi to si waju mi ohun na ni gbolohun wo gbolohun la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir